Ọmọláníyì sẹ́wùnsẹ́wùn ni mo ṣe wádé tòní o. Ìwọ ní Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò orosùn. Mo rí bá lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ ọmọ àjò orosùn o. Ǹlẹ́ o ọmọ àjẹgbíyọ̀ ọmọ àfikànra fọ́rin mu. Ìbàdàn ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun owó ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn ìlú Ìbíkúnlé. Ìbàdàn ìlú Àjàyí Ògìdì olú oníkànga àjípọn. Bèrè kó tó wọ̀ torílé bàbá rẹ̀ ló lè ń gbéjàre olóhùn. Ọmọ Lágẹ̀lú Olúwabùkọ́lá Sunday Ọmọláníyì olóyè 77 ọmọ Lágẹ̀lú ni ó. Àní ó dákun jẹ́ kógun ó sinmi torí wọ́n ti ní togun làákọ̀ Ìbàdàn. Ìbàdàn làábẹ̀ kó mọ́ jagun mọ́. Títún bá ní fìràn ogun ní kíkan. Ọmọ Olúbàdàn dákun máa gbọ́ o. Ṣé Bálákẹ́ ló lẹ̀gbá? Àtà ọjà mẹ́bọ̀n ló lò Òṣogbo. Irúwá Ògìrìwá ló gbilẹ̀ nílẹ̀ Ìbàdàn nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ agbọ́sásá ogun mọ́mọ́ sá. Bùkọ́lá ńlẹ́ o. Ọmọ agbáyàyà mọ́mọ́ ìyà. Tònítàná tí kálukú jọ ya rẹ̀ lójú. Ọmọ wọn nílé Ọlọ́ṣun lẹ́ o. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn. Ọ̀ṣun Èwùjẹ́ alágbo lọ́dọ̀ lèmi ké sí lọ́wọ́lọ́wọ́. Ọ̀ṣun má fìtàlẹ̀ jẹ́mi Ọládékojú. Ọ̀ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ dákun dábọ̀ mọ́ pọnmi dà sínú mi tọmọtọkọ Ọládékojú. Olúwabùkọ́lá 77 ò bá dákun dábọ̀ kó o bá kọ́ mọ̀ ìyá rẹ̀ dáadáa. Olúwabùsóyè èèyàn tèmi gangan ni. Ọmọ lọ́jọ́ bí àná palẹ̀kù ayẹyẹ orí kádùn. Torí bọ́dún orógbó bá dé orógbó àgbo. Bùsóyè àtolúwabùkọ́lá. Mo ní bọ́dún obì bá dé a ò ní ṣaláì rọ́mọ obì lórí àtẹ. Pẹ́pẹ́pẹ́ lòun ń ṣarọ́. Àtẹ̀pẹ́ kúkú lẹ́sẹ̀ ń tẹ̀nà. Ẹ ti ṣọdún èyí náà kórí jẹ́ pẹ́ láyé o. Ẹni bá wá ní kẹ́ẹ̀kú o, olúwa rẹ̀ ni kó mọ̀ ṣáájú yín lọ́rùn alákejì. Gbogbo tẹ́ bá ti ń dáwọ́lé ni kó mọ̀ yọrí sí rere. Tẹ̀gbọ́n tàbúrò, èmi ń kí yín pé ẹ̀kú ayẹyẹ orí kádùn o. Ọ̀pọ̀ aṣọ, ọ̀pọ̀ ẹ̀wù, jìgìjìgì lọ́rùn ọ̀pẹ ni. Happy birthday to you, Olúwabùsóyè àtolúwabùkọ́lá. Ìgbà ọdún kan ni. Mo ní ìgbà 16 ìṣẹ́jú kan ni lọ́lá Olódùmarè ọba. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good